Shahara siyami lakodikarum tanazila wa shafaitami kullil kulubi alila fihi lijinanu tafatati likudumi waliuru fihi tazayana titafila waliuru fihi tazayana tahafila wabilailati kodi koma ya khatumu wiridawu mutabatilaun lilai tebutila fajahadi hasa kya tanaluha fi ma baqi bili jiddi wa hadhar an takuna gafula bili jiddi wa hadhar an takuna gafula shaharul amanati wa siyanati wa tuqa wal fawzu fihi liman arada qabula tuba al-abudin safi siyamu wad'ali mu'aymin bukuratan wasila wad'ali mu'aymin bukuratan wasila shaharu yafusu ala shuhuri bilaylatin min albi shahari fudilat tefudila hiya laylatul liqadri allati manqamaha fi jannatil mawastaha qadukula fi jannatil mawastaha qadukula Ramadan ade oshri kade Ramadan ade oshri kade Mumine mumino ka kofi Olorun mo ka le rire gba ninu Ramadan ode ka le ri Shara Maria Mate wa Gufu
Oba to ni mi mo ti tewon mi sodo re ala ohun ti mo fe owo elu wa se wo lo le se wadu mi ninu lo la Ramadan tode oba to ni mi mo ti tewon mi sodo re ala ohun ti mo fe owo elu wa se wo lo le se Akolade wadu mi ninu lo la Ramadan tode Olorun mi sanu mi ke mi ma fun la petan o ti lori ko lo ma da ku ma fi kan mi O ti lola ri ko lola ma da ku ma fi kan mi o so mi si waju Olorun ma ma je re yo Oba to ni mi mo ti fe wa mi sodo Abi ke mo fe mo e nu wa se wo lo le se wa du mi ninu lola Ramadan to de Awoko Oba to ni mi li lo fi bo mi dowo re Fẹ́ṣọ́ mi, Ọlọ́run mi kí má lálọ́de Ẹ̀wọ́ ẹ̀ la rí bàtà ẹ̀ la fi mọ̀ wípé òun ni Má fi kàn mí pẹ̀lú àwọn olólùfẹ́ mi Lílọ bí bọ̀ wá o, lílọ bí bọ̀ wá o Ọlọ́run má má jẹ́ onira Ọba tó ní mí, mo ti fẹ́ wọ́n mi sọ́dọ̀ ẹ̀ àlá Ohun tí mo fẹ́ ọwọ́ ẹ̀ ló wá ṣe wọ́ ló lè ṣe Baraawy inú lọ́la Ramadan tó dé Oore tí mo fẹ́ Ọlọ́run má Jẹ́ forí mi Mo bẹ́ kọ́lé Ọlọ́run dákun bá mi ṣàyìnsí Kì í tún ra mọ́tò èyí tí ò ní gbẹ̀mí mi Bóre bá díjọ má fi kúrú ẹ̀mí mi Ẹ̀mí gígùn mo fẹ́ Ọlọ́run dákun wá gùn mi Ọba tó ní mi mo ti fẹ́ wá mi sọ́dọ̀ ẹ̀ àlá Ohun tí mo fẹ́ ọwọ́ ẹ̀ ló wá ṣe wọ́ ló lè ṣe Wá dùn mí nínú lọ́la Ramadan lóde Oníṣẹ́ ọwọ́ Ọlọ́run dákun já ṣàṣe jèrè Àlùbáríkà Ọlọ́run wá fi sí iṣẹ́ àwa Àwa oníṣòwò àtàjèrè ṣálá wa ń tọrọ Bàṣiṣẹ́ kékeré Ọlọ́run dákun jẹ́ òṣèṣó Ìsorí la fẹ́ Ìsorí la fẹ́ Ká má ṣiṣẹ́ bí èrì Ọba tó ní mí mo ti fẹ́ wọ́n mi sọ́dọ̀ ẹ̀ Ṣé ní tẹ́wọ́n sọ láwọn bá o Ọba tó ní mí mo ti fẹ́ wọ́n mi sọ́dọ̀ ẹ̀ Mr. Igbekele o Iku ọmọ hoda ohun bẹ lọ́hun ma ma fi kan mi Ọmọ lèrè ayé Ọlọ́run ma fi wọn dá mú mi Kí wọ́n bẹ́gbẹ́ pé kán tún jẹ́ bẹ́ẹ̀ lọ ṣalé mi ń tọrọ Má ṣọmọ mi lẹ́rù ayé jọ̀wọ́ ṣàánú mi o ṣàánú mi o Má ṣọmọ mi lẹ́rù ayé jọ̀wọ́ ṣàánú mi kí n jèrè ọmọ lórí ọmọ kí n má ṣàṣe dànù Ọba tó ní mi mo ti fẹ́ wọ́n mi sọ́dọ̀ ẹ̀ àlá ohun tí mo fẹ́ ọwọ́ ẹ̀ ló wá ṣe wọ́n ló lè ṣe wá dùn mí nínú lọ́la Ramadan tó dé Ogun mo mi wa o mẹ́jẹ wa o ma ma fi kan
ogun mo mi wa o meje wa o ba ma fi kan mo bere ni ka gba o bere ni ka gba o ka gba mo ya talu tomo baba ko ni mi mo ti fe wa mi sodo e ale ya si ka mo fa jo e mo wa se wa lo le se wa du mi ninu ala ramadan to de o ti ri mi tan o ti ri mi tan promise and faith ninu aye mi o ti to promise and faith ninu aye wa ba wa se oke soro to koju wa so di petele wa dun wa ninu olohun wa dun mi ninu wa la ramadan to de baba to ni mi mo ti fe wa mi so de o ti mo fe wa eno wa se wa lo le wa lo le se eyi to ku leyin iwo olohun na lo le se di ma seru egbe obo olohun wa ba mi goke o ki ma seru egbe obo olohun wa ba mi goke ibi egbe tin nawo ko ma yo mi ni setin o ki n begbe pe ki tun je pe lo o amen